the Lord. Let your name be glorified. You are the Lord. Let your name be glorified. We give you honor and adoration. You are the Lord. Let your name be glorified. Iwo ni o Olorun o Eledumare Oga Ogo. Iwo ni o Olorun o Awemayeun Alagbara. Ka to da aye leyin ti wa, ka to da orun leti joba. Olorun baba, Olorun omo, Olorun ebi bimo. Baba wa ti Olorun wa ka gbe ka di akoko yi dupe yin deni siwaju en na deni keyin en ni alpha en ni omega en ni ibere en ni okun gbogbo agbega lopolopo fanfani ati ori ofe ita to fun wa ni ose yi lati wa laye lati wa laye lati wa ni aye wa adupe torupe e da wa si tile tile e da wa si tomo tomo e da wa si toko toko e da wa si taya taya adupe ipe e je ki ati de ni agbegbin e ka ti de ni igbagbe adupe fun mole agbara ati ogo yin e ti etan yi wa ka baba di oruko Jesu Olorun gba ope wa oro ati iye loruko Jesu Olorun gba eyin wa akoko ra pada ni yi oluwa ni oruko Jesu fun gbogbo okan ti gbogbo aye to ngbo mi ni akoko yi ogungun ti se ti won ni oruko Jesu oluwa se ni ase pe ni oruko baba omo ati emi mo gbogbo aye gbogbo okan to ngbo mi ni akoko yi oluwa ba won pade imole otun ase otun loruko Jesu ko wonu aye yin lo agbara oro tin tuni sile agbara oro to nda ni dede loruko Jesu Kristi ko ba yin yin padi leyin oro yi loruko Jesu Kristi aye yin ko gba agbara otun o ti ri be o ti se be gbo alase orun ni oruko lati Jesu Kristi oluwa wa ami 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 loruko Jesu akori ti Olorun fi simi ni okan loni lati ba so lori ni ma so ireti nu nitori pe ireti nbe fun o arakunrin atarabirin to ngbo mi ni akoko yi oluwa ran mi si o lati so fun o wipe ko ma se so ireti nu nitori wipe ireti o wa fun o lenu ojo meta seyin oniru awon isele oni un sele ti o ba mi ninu je ti o ba mi lokan je awon isele ti eyan ma n wo lori ero ayelujara ti eyan ma bere pe ah se o to ni eleyi sele se o to ni nkan yi n waye o wa je ti o je ogbe ogbe okan fun mi lopolopo o je ohun ibanujẹ fun mi lopolopo nigba ti mo gbọ bi awon eniyan papa awon to je odo awon odo wa awon to je ireti ojo ola wa ti won para won ti won para won won para won wa committi suicide wa gbe ogun oloro wa gbe mi wa gbe je lese ro o kan tabi meji papo wa ka gbe ogun oloro wa gbe je wa de para won ni ijeta enikan oju kini kan sori ero ayelujara bo arakunrin yen arakunrin yen ogun ori oke bi kan lo ogun ori oke bi kan lo awon kan wa wa ni sale wa n paro pe ma se kleko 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 be se o fe ti owo bo waya ina I test wire won de pariwo won pariwo ma se arakunrin o daun
lojiji o de mu owo o de gba ai cottage le la yen o de gba mu ha o de gan sibe be na ni opropo awon mo university nitori depression wa depressed wa de ro sotun wa ro sosi wa ni to kan ni pe ki awon je poison ki awon ku danu wa ro ni okan mi pe kini o nsele gangan kini o nsele kini iru aye wo ni a wa yi iru akoko ti a wa yi kini kan ti o nsele gangan ti o fi mu awon odo awon odo to je pe awon ni ojo ola orilede ibikokan ba Nigeria ni o to je ojo ola orilede Nigeria boya Europe ni o to je ojo ola Europe boya America ni o to je ojo ola America to je ojo ola orilede gbogbo agbaye wa de para won just like that. Emi Olorun wa to mi wa pe awon won yi won ti so ireti nu won ti ro wi pe aye awon ko le dara mo won ro ti ro wi pe ko si ona abayo fun awon mo won ti ro wi pe ko si ohunkohun ti awon le je laye mo won ti ro wi pe gbogbo isoro ati idamu ti awon ni ipe ko si bi awon se le jade ninu re oro yi ko tun yo ko yo awon odo nikan sile arakunrin kan na tan ni o je pastor ni ijo nla kan nitori pe o fe san owo ile ko ri owo ile san o de para re o para re arakunrin atarabere to gbo mi ni akoko yi jo gbo mi daadaa o nilo lati pa ara re o nilo lati je ogun eku o nilo lati je ogun ayan o nilo lati je poison o nilo lati commit suicide ye ko se solution si ona bayo si isoro aye re nigba ti orun da gbogbo inu we Genesis chapter 1 chapter 2 bible wi pe ogbo ti olorun da oni daradara ni God bless you your dad ni kelu fi bakidiji God bless you Adeola Omowumi Akebuade God bless you in the mighty name of Jesus the mercy and the glory of God shall continue to radiate upon your life in the mighty name of Jesus suicide ki yan gbemi ara re iyan ko ni solution iyan ko ni ona bayo si wahala ti idamu eti o nla koja lowo bayi ninu we Genesis chapter 1 and chapter 2 olorun so nibe pe ogugo ti o nda o ni daradara ni o lo pe ogugo ti mo da daradara ni be si ni ogugo ti olorun da daradara ni ninu we Jeremiah 29 verse 11 Oluwa Olorun awon ogun o soro kan nibe ti o fe ko fi mo wipe ohun ko yowu ti o le ma la koja ni akoko yi isoro kisoro eti o le wa ninu e ni akoko yi Olorun ni agbara lati gba o Olorun ni adara lati yo oko ninu isoro yen. Mo daju pe ohun to mu isoro ba eniyan o na ni aigboran ese ti baba nla wa Adam ati Eva ti won da ninu ogba Eden. Ohun to mu isoro wa sinu aye o na niyi. Ohun to mu idamu wa sinu aye o na niyi. Nigba ti ele ti wa ri be Olorun ninu anu re o wa ran omo re Jesu Kristi Oluwa
wa sinu aye lati wa gba wa lati wa fi emi re lele fun wa ipe kaleba ni ona abayo si isoro tabi idamukidamu eti aba la koja nitori na mo so fun o ni oni yi pe isoro ki soro yowu ke o le ma la koja boya isoro aisan bo o wa nu aisan boys aisan ti o mole de ki so fun wi pe aisan yo ni gba emi re be ni oluwa olorun amogun wi mo ni aisan to wa ninu re ye mo ni ko ni la iku lo fun o ti o ba ni igbagbo ninu oluwa to ni igbagbo wi pe aisan yen ko ni pa o wo logan wa ri alaafia logan wa ri dandi logan wa ri yanu nitori pe olorun ti mo mu wa to ni ose yi olorun to ni agbara ni olorun ti gbogbo agba ni aye ati ni orun to wa ni owo re ni olorun to tun sile olorun to ndani dede olorun to ni agbara lati se ju bi a si lero lo ni opo gba nigba ti e ba wa ninu isoro tabi idamu e ri pe awon to e ko sumo eniyan awon to e ko roba mo eniyan wa sa fun eniyan wa sa e pe won ni pe igba iponju o la ba mo ore igba isoro la ba mo ore nigba ti kan ba dun fun eniyan e ri pe awon eniyan wa sumo eniyan awon ba eniyan si ore awa bẹ́ẹ̀ ni ẹ̀ ṣe ọ̀rẹ́ ṣùgbọ́n nígbà tí ìṣòro bá dé kí ló bá ṣe wọ́n á sá fún ènìyàn ènìyàn lè sá fún ọ nínú ìgbà ìṣòro rẹ àwọn ọ̀rẹ́ rẹ gan wọ́n lè sá fún ọ nígbà ìpọ́njú rẹ bàbá ó lè sá fún ọmọ nígbà ìṣòro tàbí ìpọ́njú ọkọ ó lè sá fún aya nígbà ìṣòro tàbí ìpọ́njú aya gangba mi o le sa fun oko re nigba ti o ba ni iponju tabi isoro sugbon mo fe ko mo daju wi pe enikan wa ti o le fi o sile enikan wa ti o le ko sile enikan wa ti oro aye re o le su lai lai edi na ni Jesu Kristi ko si bi o ti wu ki o ri oro re o le su olorun mo le gbadua loruko oluwa olorun omo ogun ni ipo ti o wa yen ni ipo ti o wa yen ni ipo ti o wa yen ti o ni ireti mo gbadua loruko jesu wa ariran lowo ni oruko baba ma ti egbon mo ni wa ariran lowo mo ri iran lowo olorun loruko jesu a dide fun aye re gbo mi iwo to je omo ilewe boya o ti se jam lekini o se jam lekeji abi o se ti abi whatever exam whatever name tell me pe exam ye ni ilu bi to wa o ti se ni ekini o mu o se ni ekeji o jakule o se ni eketa o jakule gbo eleyi ki si opin fun o eye ki si opin fun o bo se ni ekini o fe wo university o ti wo university ye ko mi wi pe o ni wo university ye ko mi wi pe o ni debi ti o fe de laye ni opo igba olorun ma gba awon kankan laye ninu aye eniyan lati sele nitori idi kan tabi omiran nitori pe awa ti a wa gege bi eniyan a ri nkan nkan ti a ri nkan ti oju wa mejeje oju ara yi ohun to le ri nikan ni a le ri opo nkan lo wa ta pe a o le mo idi re ta pe olorun nikan ohun lo mo idi ti o fi gba okan e laye ninu aye wa nitori na gbogbo eya akeko te gbo mi ni wakati yi ma je ki satani ko wo enu re lo wipe se bi awon elegbe mi ta jo jade dodun meta seyin se bi won ti wo university by this year they will graduate and still I'm at home. Jẹ́ kí n sọ fún ọ wípé ètò tó lọ́run ní fún ìwọ
eto ti lo ni fun aye ti re o yato si eto ti olorun ni fun awon ore re igba ti a bi ore re ko la bi iwo o to kana ko ni a bi iwo ati ore re saye ibeji meji kan ti won to je taye kende ke se akoko re ni a bi won boya se ju marun boya da ti kan yo wa laarin awon mejeji taye ati kende won le wa papo ni igba kan na ni akoko kan na ti lo di pe don't compare your life with any other person. You are a unique person. God created you uniquely. Nito na ni pe je ki Olorun ko mu eto aye re ko skin yo ko mu lo sibi ti o mu lo nigba ti ba mu o debi to mu o lo o wa ri pe hen Olorun ti a nso nipa re yi Olorun to ni agbara ni gbo ohun ti Olorun so ninu owe Jeremiah 29 verse 11. The book of the prophet Jeremiah 29:11. Ko le mo wi pe o gboro pa ara re ni abi akoso bo ti wo ki ori ese ni fun enikeni lati gbe mi ara re ese ni fun enikeni lati gbe mi ara re nigba ta wa ni ni primary school wani aban ko orin kan gba ye wani ba se pa kokoro ni kokoro ti wa ko le da Olorun lo le da kokoro ni yo pe ma se ta kokoro ni pa kokoro ti ewo o le da Olorun lo skin ni o lo le da bi o ba je pe o le da kokoro kokoro to kere era to kere ni laye just that small insect if you cannot create that small insect kilo de ti o wa gba emi ara re kilo to fe gba emi ara re kilo to fe gba emi ara re tru pe eni ke ba gba emi ara re to ba to de odo Olorun ni orun nigba yen ba ni iya re si wa bere iya la se kini o sa bere fun iru eni be iya gidi o wa de fun kini o de fun ru eni be yen nitori di pe mo ro jowo akunrin jowo arabirin ba se gba emi ara re ba se gba emi ara re nitori pe o ni ojo la to dara nitori Olorun ni eto rere fun aye re Olorun mu o lo si ibi giga Olorun mu o lo si ibi ti iwo ke fun ara ti o de to wa bude pe se emi na niyi sugbon to ba ti lo pa ara re saaju akoko yen yen ni pe ileri yen o skin ni o ko ni ba si imuse nítorí náà ní òní yìí mo fi hàn wípé Ọlọ́run ní ètò rere fún ọ má ṣe sọ ìrètí nù nítorí pé ìrètí ń bẹ fún ọ nínú ìwé Jeremiah 29:11 ẹgbẹ́ tó sọ níbẹ̀ ó ní pé nítorí èmi mọ ìrò tí mo rò sí yín ni Olúwa wí àní ìrò àlàáfíà kì í sì ṣe fún ibi láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí ìlérí Ọlọ́run eléyìí fún ọ wípé òun mọ èrò tí òun ní sí ọ èrò tí Ọlọ́run ní sí ọ èrò rere ni èrò tí Ọlọ́run ní sí ọ èrò àlàáfíà ni ó ní pé òun ò ní èrò ibi fún ọ ṣùgbọ́n òun ní èrò rere fún ọ láti fún ọ ní ìgbà ìkẹyìn àti ìrètí torí náà ni pé arákùnrin tó ń gbọ́ ọ̀rọ̀ yìí bóyá iṣẹ́ bọ́ ní ọwọ́ rẹ bẹ́ẹ̀ wọ́n dá ọdún níbi iṣẹ́ lójijì ó wá rò pé ayé ti pin nítorí pé o ní bùkátà nítorí pé o ní gbèsè tó fẹ́ san nítorí pé o ní àwọn ọmọ ètí òun ní ilé ẹ̀kọ́ ṣùgbọ́n nísinsìnyí iṣẹ́ bọ́ mo gbàdúrà bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ kò yí padà ọ̀nà ọ̀tún lórúkọ Jésù ó máa là fún ọ mo ní ọ̀nà ìyanu ọ̀tún lórúkọ Jésù mo ní ó máa là fún ọ mo ní ọ̀nà ìyanu ọ̀tún ó máa là fún ọ jẹ́ kí n sọ fún ọ ni pé ṣe bí iṣẹ́ ló bọ́ ẹ̀mí rẹ̀ sì ń bẹ
nigba ti e be se nbe laye ye nigba ti e be se nbe laye nigba ti o se mi yen ise to ni ogo ise kekere owo nla loruko Jesu o ma jade si o mo ni o ma jade si o iwa be to wo mi yen ah boya ni ojiji o ni oko re ku o to ro pe ko si ona ba yo fun omo o tun ro pe o ti pe fun o o wa ni pe to kuna ni pe ki o na ko ko tele ko para re o de ni awon omo awon omo sile ma para re ma para re ma para re olorun ti o je olorun olorun ti ki ku olorun ti ki yipo pada yo je oko fun o mo ni wa ri anugba mo ni wa ri ona abayo mo ni ona ma la fun mo ni alaanu alaanu olorowo lati oke wa loruko Jesu olorun yo ran si o to na ni oni yi ise ta ra mi si o ni wi pe ni abi akoso onko yo to le ba la koja onko yo to le ba sele si o mo wi pe olorun to da aye ati orun o ni eto rere fun aye re o to ko ninu eye is just a face o to la koja ye is just a face it's just like maybe you are driving under the tunnel when you are driving under the tunnel everywhere will be dark it will be like an end has come but I have a good news for you that at the end of every tunnel there is a way there is a way listen to me sorry ni oni gaga oni mo gbadua loruko Jesu ona ma la fun ona bayo ma la fun awon ore ja osile awon bi ti ko sile o ti wo waju ko si edike ni o ti wo eyin ko si lo lowo o wo otun o wo osi ah ah ko si alaanu kankan wo olorun to da o olorun to da o to mo ko gbagbe re ba wo ediyan no ba wo ediyan so re ediyan edele gbe yes okay bi e ba gbe osoke o na ni oja obo bi e ba fa ediyan soke ediyan ye na lo ma ja obo sugbe to lo ba gbe osoke ediyan o ni le ja obo mo gbadura loruko Jesu o ni ba soku mo o n soku ba soku mo mo ni oju ekun re o ti dope loni mo ni ojo ibanuje re ni oruko oluwa ni oruko Jesu Kristi ojo ibanuje re ti dopin ojo ekun re o ti dopin akoko awe re o ti dopin bi oluwa ti nbe ti ebe ko yi pada mo ni wa rerin ni oruko oluwa mo ni wa rerin mo ni oruko oluwa mo ni wa rerin mo ni oruko oluwa mo ni wa rerin ipo kipo to le wa to ngbo mi lowo lowo bayi oluwa ni ki n so fun o wi pe ma se je ki okan re ki o damu mo wi pe olorun ni eto rere fun o je ka sinu oro olorun ka to ye olorun wo kini olorun so ninu iwe Jeremiah iwe woli Jeremiah kilo so debe iwe wi Jeremiah na ra wa chapter 18 iwe woli Jeremiah 18 lati ese kini iwe Jeremiah ko le mo wi pe olorun ti mo mu to wa yi olorun to ni agbara ni olorun oluseun gbogbo olorun ti ona ki di mo olorun ti enikeni ko le da lowo duro wo ma so ireti nu ma so ireti nu boya loni owo ti awon egbe re ti gbese mo ti gbe nla se o ni pe yes a ti lo we have gone far oh my god okay wa baje ipe awon egbe mi won ti lo ahead of me
They can suck in the friend. Erika ko lo ahead ye. Erika ko skini. Erika ko go ahead of you. Not that but can you go go silent check and go sa. Mother kia ni kia ni ko ko mu ki okare ko ma damu wo Olorun lo ni overtaking lowo Olorun lo skini lo ni overtaking ibi ti awon o pe wa de ye Olorun wa mu oga ju be lo awon to fe se yeye awon to fe se si ye wo bi lo ti be ti e bre ko yi pada wo wa bo yo mo ni wa bo yo oh fola sade folari god bless you wa ba oyo loruko jesu oh kafaya balogun ni oruko jesu wa ba oyo loruko jesu gbogbo atin fe osi yeye atin fe osesi ten pe o ti ta fun o ten pe ko se na ba yo fun omo wo o ti ba wo elenu lo le fe enu e so mata ti se oro eniyan oro eniyan ke tu ni ninu ni opo igba oro eniyan ki fun ni for kabale opo pa wo ni e ti so si aye won ti won ti ti won lo se kan ti o kan se to pe leyan re yin ko awon to ti won se na so pe a de so fun o a de ba so o bi e de se ri niye nitori di pe fi igbe kede re si nu olorun bo de se se be loruko jesu wa ri owo olorun ninu owo jeremiah 18 o kan sile debe kini o se debe ele ke ka debi wo isin li oro iwe ti dire ba yawo li ran lati level si iyoku ninu awon agba ti o wa sorry ati debi ti an lo ati de ti an lo dire ba ya 18 verse 1 ni mo fe ka on fe ka bere o to bi ti awaye 18 verse 1 Jeremiah 18 verse 1. Jeremiah 18 verse 1. Ninu iwe Jeremiah yen a ri pe nibe Olorun o so fun woli Jeremiah ko lo se ohun kan o ni ko lo se ohun kan o so fun woli Jeremiah ko lo se ohun kan o ni ko lo se ohun kan ki lo ni ko lo se to pe Olorun fe fi titobi ipa ati agbara re o fe fi han fun awon omo Israeli ni pe bi awon omo Israeli bi o tu ki isoro ati idamu won ki o po to ni pe o si ni agbara lati yanju isoro won pe bo tu ki isoro won ki o po to pe ohun Olorun ni agbara lati yanju isoro won ninu we Jeremiah 18:1-6 ye Olorun so fun Jeremiah pe oriko lo si ibi ti amakoko to ti mo ekoko e je ke ka bibi o ri pe oro ti o to Jeremiah wa ele ko sile Jeremiah chapter 18 verse 1-6 oro ti o to Jeremiah wa lati oro Oluwa wi pe dide so kale lo si ile amakoko nibe le mi o mu ogbo oro mi Oluwa ni kuki Jeremiah ko lo si ile amakoko the potters he sent Jeremiah to the house of a potter Olorun fe fi ran han Olorun fe gba soro o ni mo si so kale lo si ile amakoko sa wo o mo ise kan lori keke ati o elo to fi amomo o si baje lowo amakoko na nigba na ni o si mo o elo miran bi o ti ri ni oju amakoko lati mo ese karun oro Oluwa si to mi wa bi pe eyin le Israeli ebi ko wa le fi se gege bi amakoko yi ti se le Oluwa wi sa wo gege bi amo le owo amakoko be ni eyin wa ni owo mi ile Israeli hallelujah iye ni pe Olorun ni pe ki wo ni ohun ko lo si ile amakoko igba to debe o ri amakoko yi to mo ikoko sugbon ikoko yi ko dara bi o ti fe ki o ri o wa mu ikoko yi o fo mole
o fo mole o lo tu o to wa tun mo o tun mo ni ele ti o gaga fry to skin yo bo se nfe o wa su fun de bayi pe so ri bi abokoko se ri be na ni eyin na ri ni owo mi oluwa ni abokoko awa ni ama ta wa lowo olorun ye pe olorun ni agbara lati to aye niyan mo olorun ni agbara lati to aye niyan se ko si bi aye niyan se buru to ko si bi aye niyan se baje to ko si bi o ko tele se si aye niyan ti ko ni solution lowo olorun toro na mi o mo o ko ti o le ma la koja mi o mo iso to le mo wa ninu loro bayi mi o mo bo o ni aisan ni ago ara won ni won pe aisan yen pe ko gbogun ni won pe aisan yen pe terminal disease ni okan re wa damu okan re wa baje o wa n ka ojo o wa n ka ose o wa n ka osu ori ba saika highly ba sutulia bo gbadura ni oruko oluwa bo se ngbo mi yi bo se ngbo mi yi to si wo mi yi ni oruko jesu oluwa ko wu osan oluwa ko wu osan oluwa fofun je ba pe ege bi koko lowo agba koko pe be ni awa na ri bo bo lu oro yi nisisiyi mo lo ase oro yi si aye re mo lo ase atunse yi si aye re ase atumo ase atunse si inu omi ara re si inu eje re si inu opolo re ni oruko jesu lo gba itusile mo ni lo gba itusile mo ni ese yo ni pa by the time you go back to your GP or to that hospital you will get a good result, positive result in the mighty name of Jesus. You will get positive result in the mighty name of Jesus. I decree it. I declare it by the authority of God. I decree it. I declare it by the authority in the name of Jesus. God Adonai, God Elohim will heal you in the name of Jesus. You are set free. In the mighty name of Jesus, from that sickness, you are set free. In the mighty name of Jesus, you are set free. In the mighty name of Jesus. Ma so ireti nu. Nitori pe ireti wa fun o. Niwo gba to si wa laye to wa laye to ti gbe mi mi. Ha! You are coming out of that trouble. In the name of Jesus. You want to the court case here? Yeah? Eh? To the court case. Whoa. On the court case. On the court case. Little tall Jebby. Little tall Jebby. So don't go back. Do I look on Jesus? Coloria number. Money Coloria number. Money Coloria number. And what you appear, what you want. And what that doctor tomorrow appear, what you want. Ni oruko Jesu ora ko wo ni aso anu mo ni egbo ko wo ni aso anu ni oruko Jesu wa ri anu gba mo ni wa ri anu gba wa ri anu gba mo ni wa ri anu gba ogun orun loruko Jesu angelo ko wo ni aso anu lo gba aso anu gba aso anu as you appear before that judge I pray you will receive mercy in the name of Jesus trupe ko si aseti fun Jesu Oluwa o ni ko ma saseti lodo Jesu Oluwa ko ma saseti lodo Jesu Oluwa oba to pase fojo tojo yo sita oba to pase fun le to gbe mo sinija oba to pase to da mi lokunrin saye pase Jesu pase o kiri aye mi te mi lowo mo gbadura loruko Jesu ire aye re ma ti o lowo mo ni wa ri anugba mo ni wa ni testimony to le di pe ko si nkan ti olorun o le se o ni pe ge bi amo koko e ge bi amo lowo amo koko o to ba wu amo koko o lo le fi amo owo re
on le fait mal. Souvent, on tombe à table, on fait mal. Donc, on fait qui est on sait, tout est ici, on dara. Tout est dit, on tout a dit, on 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 I'm telling you the truth, oh. Omo ni lo lati ma saka akiri. Wo to Olorun lo, ade da re, en to da o, to mo gbe ori re. En to ri opo yin re, en to da o to da o de ora re, wa to lo ni. Wa kepe, wa ni pe Oluwa. Iwo lo da mi. Iwo lo da mi ni aworan re. O to wa du aye mi bi fe. Ogun aye mi o to ge. Idamu yi o to ge. Oluwa kepe Oluwa wa kepe a de da ilo mo ni Oluwa ma da ilo je ti fun wa ni bi kan ka to gbugbu wa si idaduduro ko ni mo pe ko si kan ti Olorun ti o le se o ko si ko to wa to buru ti Olorun ti o di agbara lati da Olorun ninu iwe iwe Mark iwe rere Mark ori karun lati ese ikini titi de ese kefa okunrin kan be ni ibe yen ti e ba ka itarakunrin yi he te ba ka itarakunrin yi e ri pe toto toto ko si kan ti olorun ti o le se ah won pe e te ko te koruko akunrin ni won pe ni won ni were ara ga geresadi were ara dadara Gadara na di Gresani. Won ko ni were ara Gadara. Won ni were ara were ara Gadara. Se ni Gadara ye iru ni je Gadara. Odidi odidi onle de kan ni Gadara je. Sugbon ara kunrin yi o wa soruko ilu yi. O so di nkan bi ma awon ara du lowo. Be se pe ni were ara Gadara. Ara kunrin ta so ro re yi. C'est pas pour les tiers, tu vois, y'a ton si oué, Léo. Alors, quand tu as un tapoué, nous, oué, ma courri carri. Là, c'est ce qui n'est qu'à faire. Oué, les tiers, tu vois, y'a ton si oué. Kini, dit-il, au fil y'a ton si avant, oué, les tiers, les mains dans le corps. Number one, dit-il, oué, ni, te pas non, oué, est-ce que tu y es? Ate, geta, oué, ni, à la courri, oué, oué, ni, oué, à la gada la yi. Won ni inu boji lo nbe inu boji inu sare inu boji inu beragand ni arakunrin ti o ya were yi ibe ni o ma nbe ko gbe are awon eniyan ko gbe ile kankan arin inu awon iboji lo nbe that's number 1 number 2 won ni pe ko si enikan ti o le de arakunrin mele ko si ewon te fi le de ko si ta fi ewon ta fi de ajadanu aja ewon ye ko si bi ewon ye che die bo se tobi to o ma ajadanu aja che die ajadanu that's number 2 number 3 ni pe won ni arakunrin yi o mo mu abe a ma fi gun ara re ama fi obe ama fi gun ara re ti eje ama jade ni ara re ama fi obe ama fi igu ama fi gun ara re ewo re ni ye ta lo fe sumo ru eni yi ta ni o fe sumo eni yi ta ni o le sumo ru eni be won pe ni were ara Gadara he yẹni pe o ti di eru fun won ni ilu yen o ti di wahala fun won ni ilu yen ko se ni kan to le gba ibi to bo wa koja ko si eni na bo ti wu ki ori to le gba ibe koja sugbon he ni ojo kan he raba sakaya ba ni ojo kan egbo ibe yen Mark chapter 5 verse 1 only
won si wa si apa keji okun ni ile awon ara gadara nigbati o si ti nu oko jade loju kan na okunrin kan to ni eme mo pade re o ti ibi boji jade wa edi ti o ni bugbo e ninu iboji ko si edi ti o le de ko si si ewon ti o le de nitori pe nigba pupo li ati fi seke seke ati ewon de o ma si da awon ewon na si meji a si da seke seke wewe be ni ko si edi kedi to li agbara lati si ro ewo ewo ka ye okunrin ye o wa violent gan won ko si ewon to le de ko si edi kedi to le de male ko soko tale fi de male ajadanu won ko si edi kedi ti o to lati koroju ṣùgbọ́n ní ọjọ́ kan jésù kristo olúwa akirisore asorekiri ẹni tí gbogbo agbára ní ayé àti náà rúbẹ ní ọwọ́ rẹ̀ ẹni tí ó ń dè tẹ́nikẹ́ni kò lè tú ẹni tí ó ń tú tẹ́nikẹ́ni kò lè dè ẹnikẹ́ni tó rábà kàhíbà tó bá ti ṣílẹ̀kùn ẹnikẹ́ni kò lè tì tó bá tì ẹnikẹ́ni kò lè ṣí ohunkóhun tó bá sọ jáde kò sí agbára kágbára tó lè dè lọ́nà ẹni ẹni gbogbo tó wà ní ọ̀sán yìí pé o ò gbọdọ̀ sọ ìrètí nù o ò gbọdọ̀ sọ ìrètí nù o ẹwà arákùnrin tó ti ya wèrè sígboro yìí tí àwọn ènìyàn ò lè súnmọ́ tí wọn lè dé ẹtẹ pé ó ń bá àwọn ẹbọra àwọn ẹbọra ní ń bá jẹ àwọn ẹbọra ní ń bá mu ṣùgbọ́n ní wọ́n ní pé ṣùgbọ́n ẹ bá gbọ́ yìí verse 6 ó ń ṣùgbọ́n nígbà tí ó rí jésù ní òkèèrè ó sáré wá ó sì forí balẹ̀ fún ẹni tí àwọn ènìyàn ò lè súnmọ́ nìyẹn o ẹni tí àwọn ènìyàn tí wọ́n ń sá fún ẹni tí ẹ̀wọ̀n ò lè dè nígbà tó rí jésù wọ́n ní ó sáré tọ jésù kristo wá ẹ̀mí inú ẹ̀ tẹríba ẹ̀mí inú ẹ̀ wáìrì fún jésù lójú ẹsẹ̀ ó sì gba ìdáǹdè lójú ẹsẹ̀ ó gbàdú sílẹ̀ èmi náà wá gbàdúrà fún ọ lónìí gbogbo agbára tó ń yọ ẹ lẹ́nu gbogbo ẹ̀mí tó sọ ọ́ di ẹni ìtìjú àti ẹni ẹ̀gà níwájú àwọn ènìyàn lórúkọ jésù ẹ̀mí ẹ̀ kò tẹríba mo ní kò tẹríba mo ní kò tẹríba mo ní kò tẹríba gbogbo agbára tó ń yọ ayé rẹ lẹ́nu gbogbo agbára tó ń yọ ilé rẹ lẹ́nu gbogbo agbára tó ń yọ ọmọ rẹ lẹ́nu bẹ́ẹ̀ ọmọ rẹ ọmọ yẹn ọmọ ní ń dà ọ́ láàmú ọmọ ní ń dà ọ́ láàmú ọmọ rẹ ò gbọ́ràn ó ń mugbó ọmọ rẹ ó ti di nǹkan sí ìgboro ọkàn rẹ wá ń bàjẹ́ mo gbàdúrà lórúkọ olúwa ọlọ́run amógún ọwọ́ ọlọ́run lórúkọ jésù kọ́ wọnú ayé ọmọ yẹn lọ ọmọ yẹn kò di pásítọ̀ lórúkọ jésù ọmọ yẹn kò di evangelist ọmọ yẹn kò di bishop ọmọ yẹn kò di prophet lórúkọ jésù wo kò sí nǹkan tí ọlọ́run ò lè ṣe má sọ ìrètí lórí ọmọ yẹn má sọ ìrètí lórí ọmọ yẹn tí mo bá gbàdúrà fún tó bá máa ná ní àwẹ̀ kó rẹ̀ sí inú àwẹ̀ tó bá máa ná ní orí òkè lọ sí orí òkè tó bá máa ná ní ìṣòru lọ fún ìṣòru kó máa gbàdúrà wàá dẹ̀ ni pé lẹ́yìn ọ̀rẹ́ yìí wàá rẹ́rìn mo ní wàá rẹ́rìn bí olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ kò yí padà mo ní wàá rẹ́rìn mo ní lórúkọ jésù ọ̀rẹ́ máa já sáyọ̀ tó dẹ̀ ni pé nínú ohunkóhun yòówù tó lè máa là kọjá nínú ohun ìsọkísọ tó lè máa là kọjá arákùnrin kan ń wò mí báyìí ọkùnrin ní ọ́tò tó ṣùgbọ́n òkín sí ọkùnrin ọkùnrin ní ojú ṣùgbọ́n o ò tún ọkùnrin ń ṣe ó ti yí ọ kẹ́kẹ́ tí mo sọ ti yí ọ bí olúwa ti ń bẹ tí ẹ̀rẹ̀ kò yí padà agbára ọlọ́run lórúkọ jésù kan wọnú ayé rẹ lọ mo ní agbára jésù kan wọnú ayé rẹ lọ ó tó ti bàjẹ́ nínú àgọ́ ara rẹ tó ti bàjẹ́ nínú omi ara rẹ tó ti bàjẹ́ nínú ẹ̀jẹ̀ rẹ ní orúkọ jésù agbára olúwa kò tún ṣe
Agbe Olua ko tun se. Agbe Olua ko tun se. Agbe Olua ko tun se. O ti ri be. O ti se be. Nitori di pe bo para re. My sister, bo para re. My brother, bo para re. Ni reti ninu Oluwa. Gbo Olorun gbo. Di Olorun mu. Di le ni re mu. Oni le kuro fun o sugbon mo mo pe ojo laare o dara ojo ologun loro ni fun o ojo to ni itun loro ni fun o iwo na wa serere mo ni loruko Jesu wa da layo o ni waye asan mo ni loruko Jesu o ni waye lasan mo ni wa serere mo ni wa serere mo ni wa serere ni oruko baba oba te mo ni wa serere gbogbo eto re to po so wa awon ediyan loruko Jesu ra yo gba fun o gbogbo eto re to bo si owo kokun ora yo gba fun o gbogbo eto re to bo so wa si owo awon edibi loruko Jesu ni ora yo gba fun o gbogbo ere re ta gbese le loruko Jesu gbogbo eto kokun loruko Jesu ora ko ka kuro mo ni wa ri owo olorun o ti ri be o ti se be mo ni wo di eri kan mo ni wo di eri kan ni oruko Oluwa wa ri testimony mo ni wa ni testimony.